Fọ̀. Fọ̀ jẹ́ ọ̀rọ̀ ìṣe. Verb. Wash in English. Mo fọ ọwọ́ mi pẹ̀lú ọṣẹ. I wash my hands with soap. Mo fọ̀ ọ́. I wash it. Mo fọ ọwọ́ mi pẹ̀lú ọṣẹ. A ó ṣàkíyèsí wípé àmì ohùn orí ìfọ̀ inú gbólóhùn yìí yíra padà láti àmì ohùn ìsàlẹ̀ di àmì ohùn àárín ní èyí tí ó yàtọ̀ títí gbólóhùn èkejì. Mo fọ̀ ọ́. Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ nínú gbólóhùn àkọ́kọ́ ni wípé gẹ́gẹ́ bí a ti ṣe ṣàlàyé nígbà kan rí pé gbogbo ọ̀rọ̀ ìṣe ẹlẹ́yọ sílébù Yorùbá alámì ìsàlẹ̀ tí ọ̀rọ̀ orúkọ bá tẹ̀lé gbàrà máa ń yíra padà di alámì àárín gẹ́gẹ́ bí a ti rí nínú gbólóhùn yìí. The reason for a change of tone on the verb for in the first sentence is because, as previously explained in one of our lessons, that every Yoruba monosyllabic verb with a grave tone, if immediately followed by a noun, will change to a made tone, as seen here, unlike the second sentence. Mo fọ̀ ọ́.